àmọ̀ràn ọlẹ́ wá ní fáwọn tó ti darapọ̀ Tọ́bátí wọn bá àkáàtì ń tọ́ ni pé owó tẹ́ ó wà ń bẹ́ owó ọ̀sẹ̀ kan tẹ́ẹ̀ fi fi rajà. So ẹ máa rajà, ẹ máa gbé lọ lọ́fún. Ẹ bá jẹ́ 100,000, tó wọ́n ní tó wà nù àkáàtì láti wọ́ 100,000. Wọ́n máa kọjà lọ fún láì ní wàhálà, láì ní ìdíwọ́ kan.